àwa ò lè ṣe káwa má gúnyán Ọbàtálá o, kò ṣeé ṣe. Èèpà òrìṣà, òrìṣà èèpà. Orúkọ wa ò yí padà, àwa la jẹ́ ńlá ọmọ Ọbàtálá. Láyé àtijọ́ tó bá máa bọ òrìṣà Ọbàtálá fúnyàn, wọ́n máa ń gúnyán ẹ̀ ni. Wọ́n máa gúnyán tó bẹ́lẹ́, wọ́n á ṣe bẹ́ẹ̀ sí i, ó ní bó ṣe ń sè é. Wọ́n á gúnyán yẹn ní odó. Nǹkan tí wọ́n fi ń bọ òrìṣà Ọbàtálá nìyẹn. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń pè ní òrìṣà ògìyán. Kò sí bó ṣe máa jẹ́ Ọlọ́bàtálá tó ò ní gúnyán. Ṣùgbọ́n irú ti dà mọ́ ṣàpá, ìṣẹ̀ṣe ti kó wèrè màsíwín. Everybody kàn ń ṣe bó ṣe wù ni. Well, àwa máa sòótọ́ ọ̀rọ̀ o. Ẹni bá létí kó gbọ́, ẹni tí ò bá tí gbọ́ ó kù òun ò ṣá ẹ̀. Ẹ gbọ́dọ̀ síbí, àwa fẹ́ gúnyán.